ó kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì mo kí wá pé akúbó ojú ọjọ́ ṣe rí mo kẹ́yìn ìyá mo kẹ́yìn bàbá mo kí ẹ̀gbọ́n mo kí àbúrò ẹ̀mí ọmọ yín olólùfẹ́ yín ayé ọpẹ́ yọ ṣíyẹ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run ayé ọpẹ́ a máa yọ fún wa lórí ọmọ lórí ìdáwọ́lé wa òun là ayé ọpẹ́ máa fi máa yọ happy new year ní agbára lọ́wọ́ Ọlọ́run ẹ̀mí wa tó wọnú ọdún yìí kò ní jábọ́ lójijì ẹ̀mí wa tá fi rí ọdún yìí ojú wa ò ní fọ́ etí wa tá fi gbóhùn nínú ọdún tuntun yìí etí náà ò ní di afẹ́fẹ́ burúkú ò ní fẹ́ lò wá a kú oríire náà eré ayọ̀ tó bá wa wọnú 2025 kò ní gbọ̀n lọ mọ́ wa lọ́wọ́ láṣẹ Ìdùmarè mo kí wá pé a kú oríire o wípé 2024 ó ti dohun àbísẹ́yìn tí egun ṣe ń bi aṣọ gẹ́gẹ́ bọ́n ṣe máa ń sọ ìgbà tuntun àkókò tuntun ọ̀rọ̀ tuntun òun ló máa tẹnu èmi àti yín ló máa ti ẹnu wa jáde ní àṣẹ Ìdùmarè èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní wípé ká ṣe àgbéyẹ̀wò ẹ̀ nínú ọdún tuntun ìgbà tuntun bẹ́ẹ̀ náà ni mo fi gbogbo ẹ̀yin olólùfẹ́ mi ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ẹ̀gbọ́n mi àti àbúrò mi kí lèmi lè ṣe without ẹ̀yin ìyá mi nílé kí ni mo lè dá ṣe lẹ́yìn ẹ̀yin bàbá mi nílé pẹ̀lú àdúrà yín ẹ̀yin tẹ́ ń pè wá tẹ́ máa ń ṣàdúrà ẹ̀yin tẹ́ fàdúrà máa ń ránṣẹ́ ẹ̀yin tẹ́ máa ń type àdúrà wípé ó ti di dandan ká ṣàṣeyọrí nǹkan tá a yàn láàyò yìí àní kábàámọ̀ kí ni dé tí mo wá bá wọn ṣe kí ni dé tèmi náà dìde pé mo fẹ́ jà fún ìran mi kí ni dé tẹ̀yin náà darapọ̀ mọ́ wa àbámọ̀ ò ní jẹ́ títí wa ní agbára ní ọwọ́ Ọlọ́run lẹ́yìn ohun gbogbo a máa jọ gbégbá ọpẹ́ ni no going back nǹkan tó jẹ́ wípé ó ń gbẹ wá lóògbẹ láìpẹ́ láì jìnnà òǹgbẹ náà ó máa di nǹkan tó jẹ́ pé ó máa múnú wa dùn ìgbà wo ló máa jẹ́ àwa ò mọ̀ àkókò wo ni àmọ̀bọ̀ àmọ̀ wípé kí ni ní kíákíá láìpẹ́ láì jìnnà òun ló máa jẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run mo kí wa lẹ́ẹ̀kan sí wípé happy new year my mommy my daddy my brother my sisters God bless you one love now àìró eléyìí rí àfindẹ́rùbọ̀ lọ́rọ̀ ni àì máa continue náà ni wọ́n ní tí kinní kan ò bá tán ní kinní kan ìtàn iṣẹ́ ò ẹ bá mi parí ẹ̀ tí àbá ìtìdé ilẹ̀ Yorùbá tá à ń lọ àti ìnídákẹ́ tí náà ò bá tán ní aṣọ ẹ̀jẹ̀ kí n tán lè kan náà mo gbà mo mọ̀ mo kàn pretend mo rò pé wọ́n bá mi parí ẹ̀ lé bọ̀ torí pé tètè bá mi parí ẹ̀ mo kàn tètè ya mu wa níyà bí náà ò bá tán láṣọ ẹ̀jẹ̀ kì í tán lè kanna ó dàbí pé tán bá mu tán bá ń pààyàn ẹ̀jẹ̀ yẹn máa wà lórí èékánná ẹ bá mi fi yes síbẹ̀ tó bá jẹ́ lótìtọ́ ẹ máa rí pé Yorùbá mi ó máa gbé pẹ́ẹ́lí nínú ọdún tá a wà promise ni by the time that máa di 2026 àwọn máa ṣe testimony pé oh my God Dr. Zabby sọ bẹ́ẹ̀ ó wí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ bó ṣe máa jẹ́ nìyẹn ọ̀hún nífẹ̀ẹ́ lòmí ìṣe mi ọ̀hún nífẹ̀ẹ́ lòmí ìṣe wá lágbára àṣẹ Ìdùmarè náà bí náà bá tán láṣọ ẹ̀jẹ̀ kì í tán lè kanna kí ló fa òwe tí mo pa yẹn ni wípé nǹkan tí a ṣe ń lọgun fún ní orílẹ̀-èdè tá a ṣe dìde láì má sùn láì má wò wá ká wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn ẹni tó sọ̀rọ̀ yìí ìyẹn la máa fi rí àrídájú pé a máa mí kanlẹ̀ wípé lótìtọ́ àti òdodo no going back ni tírú wọn bá pé méjì kán pé mẹ́ta kán pé mẹ́rin ọ̀n lè rí ṣe ẹ̀yin ará Amẹ́ríkà ẹ̀yin ọmọ Amẹ́ríkà mo kí yín ìpè ẹ kú oríire kí oríire rú wo nìyẹn wípé àwọn tán tokọ̀ ètò yẹn àwọn olórí pípé àwọn tán tokọ̀ ètò England àwọn olórí pípé àwọn èèyàn tán tukọ̀ ètò orílẹ̀-èdè tó kù àwọn olórí pípé àrùn wo ló ń bá àwa ọmọ Áfíríkà jà àrùn wo ló ń bá àwa ọmọ aládé jà bí òun ṣe wípé mọ́tara ẹni nìkan òyìnbó ń jà fún àwọn ìran tí wọn ò tí ì dé ìran tó ń bọ̀ lọ́nà bọ̀ ìran dúdú ń jà fún àpò ara wọn kí nìdí tí mo fi sọ wípé gbogbo àwọn ìlú tí mo dárúkọ yìí kí ni reason tí Amẹ́ríkà máa ṣe ní God bless America ṣebí torí wípé ìlú gbè wọ́n ni
nínú ìlà ìlò tá a wà yìí lẹ máa gbọ́ lẹ́nu àwọn kan wípé Amẹ́ríkà wọ́n máa ní God bless America ni ṣebí torí pé inú ọmọ Amẹ́ríkà dùn ló ṣe ní God bless America ṣebí ní dídùn ló máa móríyá ṣebí tínú ọmọ Nàìjíríà náà bá dùn á ní God bless Nigeria irú ẹni tó lè sọ bẹ́ẹ̀ yẹn bóyá 20% nínú 100 níṣẹ́ mọ̀ wípé ó fèlì ó fúlẹ̀ ni ó fèlì náà tí ò sí nǹkan tán fẹ́ fi kún wípé ẹni yìí ó fèlì látàyè lọ dé ọ̀run. Nǹkan tó ń mú àwọn eléyìí pẹ̀lú omi lójú pẹ̀lú ìjẹsẹ̀mọlẹ̀ lẹ máa fi mọ̀ wípé orí ibi tá dúró sí yẹn òun náà la máa dúró sí tó máa fi bá wa wípé no going back kò tí nǹkan kan àní tó bá jẹ́ wípé a wá lè sọ wípé a fẹ́ change mind because àwọn tó bá sọ pé wọ́n padà wọ́n lọ bó olóṣèlú ló rán wọn ṣẹ́ èmi máa fẹ́ rí kí ni reason kí ni point tí mo fẹ́ fi tẹ̀lé olóṣèlú. Number one tó bá jẹ́ wípé òkè o àwọn ọmọ school ìfọ̀kànbalẹ̀ ti wá dé ayọ̀ ti dé nínú báǹkì lásán gan ó fẹ́ lọ sí báǹkì ní Nàìjíríà òun láti mọ̀ yẹn up to date. Kò sí nǹkan tó ń fi dààmú èèyàn nínú ìlú yẹn ṣé ìlú yẹn ló wá ń ṣe God bless Nigeria fún kò sí nǹkan tó ń fi ń dààmú ènìyàn sọ fún mi ní ibi tó jẹ́ ẹnu mi kọ́ lẹ máa tún ti wá gbọ́ ẹ máa gbọ́ lẹ́nu àwọn tó jẹ́ pé tí àwọn eléyìí tán bá ti lè sọ bẹ́ẹ̀ pẹ̀lú ìjẹsẹ̀mọlẹ̀ pẹ̀lú action tó ń lò yìí pẹ̀lú omi lójú ọkùnrinkùnrin obìnrinbìnrin ẹkún gbóná níbo ni ọ̀n ti bá gbogbo ẹ̀ jẹ́ ṣé prison ni tán ní correctional center tó ní correctional center ọ̀rọ̀ Amẹ́ríkà tí mo sọ yẹn Amẹ́ríkà ṣe wípé òkè Dallas Texas tí ò bá tó Nàìjíríà á fẹ́ ju Nàìjíríà lọ ó jẹ́ state kan ni bọ̀ àwọn tó wà nídìí ọ̀rọ̀ wa àwọn tó wá jó lórí wa gógógógó tó ń gbà káwọn òyìnbó ìwà nídìí ọ̀rọ̀ wa ńkọ́. Ṣé tó bá jẹ́ wípé oníkálukú ní state ẹ̀ láti ìgbà tó ń ti ń sọ kó jẹ́ kó oníkálukú mọ́rọ̀ kó mójútó ọrọ̀ ajé ẹ̀ kó ṣe gbogbo èyí tí Bọ́lá Ahmed tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ó ń dá kinní kan padà tí nǹkan kan bá ṣẹlẹ̀ lénìí kọ́lọ́ ń jẹ́ kí bàbá pẹ́ lórí oyè ní nǹkan á yí padà ìgbà tí Buhari wà ń bẹ̀ mọ nǹkan tí Buhari fojú rí ni ó ní tóun ò bá kó àwọn ìran òun síbẹ̀ àwọn wo ni kó wá kó síbẹ̀ ṣé bọ́n ṣe ń ṣe ilé ayé tó kù nìyẹn ẹ̀yin tẹ́ wà nínú wọn Nàìjíríà táwọn nǹkan tá à ń sọ yìí tó máa ń korò létí yín ẹ jí ẹ dìde ẹ bá wa ṣí ètò yìí kí ó wo àwọn ọkùnrin tó ń fi ẹsẹ̀ janlẹ̀ tó ń fọwọ́ gbárí tó ń sọ wípé àní kò lè dá mọ́ èpè kọ́ lélẹ̀ kò síbi tí wọ́n ti bà nǹkan yìí jẹ́. nǹkan tó bá mú Bọ́lá Ahmed Tinubu tí ò bá ṣe ẹ̀tọ́ fún ọmọ Yorùbá kó tó ti wípé ó kúrò ń bẹ̀ one way or the other kan fi support wípé ká kúrò ìjọba kan ló ṣe 1999 constitution ìjọba kan ní áńgẹ́lì kan ló wá láti òkè màláìkà kankan kọ́ ló fò wá láti sánmọ̀ láti wá ṣe àwọn ìgbìmọ̀ kan ló pè jókòó tán fi ṣe tí ò bá jẹ́ ìkà tí ò bá jẹ́ ìmọ̀ra ẹni nìkan tí ò bá jẹ́ pé àìní àánú tí ò bá jẹ́ wípé ojú ìka wọn ti fọ́jú ojú rere wọn ti fọ́ tìkà nìkan ló kù lágbárí wọn kí bàbá yìí tó kúrò ń bẹ̀ nǹkan tó ń pílànì sílẹ̀ ò dá fún ọmọ aládé fún gbogbo àwa ìran tó kù ta ló fẹ́ gbà wá. Yorùbá nation yìí nìkan ni bọ́ àpọ̀ tó àti ìpọ̀ tó ẹ̀yin kọ́ ló fi ń gba ìlú tó bá mọ̀yàn kó tí bó ṣe lè mọ̀yàn sí náà ó máa rìn ó máa ṣe nǹkan kan one way or the other kó má dá fẹ́ni tó bá parọ́ àti ìpọ̀ tó. But Rome is not built in a day. Èmi ní ìgbàgbọ́ wípé tá a bá fọ́ òdòwọ́ a máa débẹ̀ tó bá yẹ ká débẹ̀ lóṣù kan ó lè gbà wá ju bẹ́ẹ̀ lọ bọ́ mo mọ̀ ipá máa débẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run
ìyá mi, bá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ tẹ̀lé ká kọ́kọ́ gbọ́ ìlú ọdún, orin ọdún yìí náà, ká gbá ibẹ̀ wọlé kó tó di wípé a máa tẹ̀síwájú kí wọ́n lọ gbé àwọn fídíòs náà kí wọ́n gbé jáde fún yín, ká jọ bẹ̀rẹ̀ sí ní máa wò ó, kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa fi kọ́mẹ̀ntì tí yín náà sílẹ̀. Láìpẹ́ láì jìnnà ìròyìn ayọ̀ á ké nínú ilé oníkálukú wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ wa ní dojúrò èmi náà ni ọmọ yín olólùfẹ́ yín. Ayé ọpẹ́ yọ ṣe yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ a máa yọ fún wa. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ máa bá mi fi kọ́mẹ̀ntì lé, gbogbo ẹ̀yin tẹ́ máa bá mi pín ètò, gbogbo ẹ̀yin tẹ́ máa ń kí mi, gbogbo ẹ̀yin tí ẹ sọ́pọ̀tì mi nínú àdúrà nínú gbogbo. God bless you, God bless you, God bless you. Ẹni fojú sunkún ọmọ, ẹni mọ sáré wa, ẹ pẹ́ fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ wípé ajù yín náà lọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ibi táwa ti ẹ̀ lérò ipa máa ṣe dé, ẹ ṣe ẹ tún ṣe jù bẹ́ẹ̀ lọ bó ṣe máa rí nìyẹn. I love you all, love you, love you, love you. Ẹ máa bá mi ká lọ lórí ìtàgbé wa lọ́jọ́ títí òní. Happy birthday to gbogbo àwọn ọmọ January láti 1st títí dé ibi tí January tó parí dé lágbára lọ́wọ́ Ọlọ́run. Ojú òní tiwa. Let's go there. Ẹ máa bá mi ká lọ. Now. Ìṣẹ́jú yìí máa parí lọ, Ọlọ́run fi ìṣọ́ ẹ̀ṣọ́ mi. Wákàtí yìí máa parí lọ, Ọlọ́run fi ìṣọ́ ẹ̀ṣọ́ mi. Ọjọ́ òní máa parí lọ, Ọlọ́run fi ìṣọ́ ẹ̀ṣọ́ mi. Ọ̀sẹ̀ yìí máa parí lọ, Ọlọ́run fi ìṣọ́ ẹ̀ṣọ́ mi. Oṣù yìí máa parí lọ, Ọlọ́run fi ìṣọ́ ẹ̀ṣọ́ mi. Ọdún yìí máa parí lọ, Ọlọ́run fi ìṣọ́ ẹ̀ṣọ́ mi. Ní ìfọyà ti dùnú sọdún o. Àtẹ̀mí àtẹ̀yìn a ó fàyà ti dùnú sọdún o. It took me 2 years to plan, and in 2019 I went in. Now, by the way, I spent 5 nights in the police cell. All they wanted to do was collect bribes to free me. Because I didn't pay bribes. This is from your own personal experience? From my personal, we got someone to arrange that. I bought a car, a vehicle, I paid, out of 2.8, I paid 500, and I didn't want to pay the rest. Okay, that's the claim that was taken to the police, okay. And then they picked me up and changed the charge to stealing and hijacking of SUV. Person said I didn't complete payment and I didn't want to. So each day they were asking, oh, you don't have someone to come and settle your bill. They just wanted bribes. But I wanted to go to prison because police was not the target. So at the end, after Monday to Friday, they had to arraign me in court. First thing to note is that once the magistrate said remanded in prison custody, and the court closed, and they took me down to the holding cell, the first thing the prison warder did, there was a lady who was, working as my sister. They told me to go into their office in court, and they told her to peep into the holding cell. I had peeped myself and saw, and they told her, is that the kind of place you want your brother to stay? Give us money and your brother will stay in our office. Because we needed to be there until evening when the prison boss would go around all the courts to convey inmates to prison. The prison warders approached me, I didn't approach them. And then, there was a negotiation, and then she settled for 5,000 naira. 5,000 naira? Oh, yes. It's on tape. I want him to produce the videos the prison service seized from me in 2019. Because when you say some allegations are unsubstantiated, the ones that are substantiated, that were taped, that the prison service seized from me, produce them. Wow. Oh, yes. Not only that, then they came and then they said, oh, in prison, if you have money, you will never suffer. You serve the prison either with your body or with your money. I can tell you Bobrisky did not spend time in prison. Spent 3 weeks and they moved him out. There's no single Nigerian who has money and does not want to complete their time in prison that will do it. It's only if they want to. From there, they told me I could get a decent place to stay in prison for 50,000, for 100,000, for 150. He even said 1 million. This was in 2019. 1 million. So how much are they supposed to be charging you per day for this supposed? Different special rooms, depending on how much money you have. When the guy said 1 million, I said 1 million. He said yes. When Fayoshe was in Ikoyi prison, do you think he stayed in the general cell? Wow. That's the answer they gave me. These things are on tape.
I'm not making allegations. These were things that happened to me that I filmed with the secret service. Tell the Nigerian Prison Service to produce it. Everything is on tape. The warders then told me that the warders in the prison had told the ones in court not to be striking deals with inmates, to wait for the inmates to get to prison so that the ones in prison would strike the deals by themselves. Oh, because we were changing the warders. Yes, the warders in court. Yes, even in court, somebody approached me. The warders, call, say, who is working on your bill? They called someone. The person, the lawyer, came and said, I work with the magistrate. If you pay 200,000 naira, you will sleep in your house tonight, even though the magistrate had pronounced remanded in prison. Wow. Yes, the only reason it didn't work out is I wanted to go to prison, not to get out. So aside from, so even when you were in prison, what was the condition like? You get to prison, wise, health-wise, before you talk about sanitation, corruption it's an impossibly corrupt system. You get documented as a new inmate. They take your details and you submit any cash on you. The idea is that inmates should not be in possession of cash. You give your cash to the records office. Then you go back to the records office to say, oh, I want to make a call. I want to buy coke. I want to buy food. They release to you in bits so that you can't commit any crime. You can't do it. They then have, the warders then have convicts. Remember, they're awaiting trial inmates, they're convicted inmates. The convicted inmates know that they have nowhere to go. Someone who has a 7-year jail sentence, a 10-year jail sentence, is loyal to the prison warders. Because that's your home for the next 7, 10, regardless of your sentence. Those ones then come to you, being documented, say, out of your money, you will remove 1,000 naira to the woman at the records office, doing the documentation. And we're many. When they allocate, so after they take your pictures online, then in print, they do double documentation online and in print, and then they allocate you to a cell. The prison warden in charge of the cell, you have to pay that. As of then, 29, it was 1,000 naira. Per what? Per Just for being in the cell, for nothing. How many of you are usually in the cell? So many. It depends on how many inmates they bring in. I spent 8 days in Ikoyi prison. The lowest number of awaiting trial inmates brought in was 16. Sometimes 40-something. Sometimes 40-something in that one cell. No. Just there's so. On the first night, you sleep in a place called welcome cell. You don't sleep like this. You don't sleep like this. You sleep like this. If you're like crayfish, when you open sardine, have you ever opened sardine? The way they pack, I'm not exaggerating. It's exactly. If Bobby spent one night in welcome cell, you think he will come out and speak to anybody? You won't come out. That first night, you keep asking yourself, who sent me? Wow. Because if I sleep and my head is facing the direction this way, the next person to me, the head then is in this direction. So you cannot turn. Is at the back of your yes, head. You cannot turn. You sleep like this all night. If there's no how you cannot turn. That's how you sleep. Its punishment is, and the thing is that once you have money, you bypass all these things. So really, the prison authorities have to decide what they want to do. Is the prison supposed to be a punitive, or I've never referred to them as Nigerian correctionals? What are they correcting? Many of these prison warders should actually be behind bars themselves. Inmates have phones. How do they have phones? The warders sell phones to inmates. This is not an allegation. Some of the tweets you see are inmates tweeting on Facebook. Now, if you want inmates to have access to phones, yes, whatever. I'm not saying inmates should go there and want to commit suicide because they're in prison. It has to be a level playing ground. You don't bring people in for corruption and then you sell. So I want a phone in prison. A warder then comes and says it's 250,000. The phone is 150,000 in the market. The warder sells it for 250,000, and then that's it. And where do you get it? Supposed 250,000 to pay for it? It's your choice. If you want the phone, are you not the one who wants to? You are in prison. You are in prison. You don't have a choice. By the way, a prisoner, and even if it's awaiting trial, you can't talk to a warder unless you squat. You can't stand squat. As in literally squat. Yes, you cannot squat. You can't. Tí omi ojú fi ń jábọ́ lójú ẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe ṣẹlẹ̀ sí Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ. Ẹkún kí ló ń sun? Ṣé ẹkún torí wípé òun ò ráṣọ wọ̀ ni? Ṣé ẹkún torí pé òun ò rí pátì lọ ni? Ṣé ẹkún wípé òun ò rí mọ́tò ńlá láti gùn lọ sí pátì ni? No, ẹkún wípé ṣé báyìí ló ṣe máa rí lọ? Ṣé báyìí ni àwọn ìran mi ṣe fẹ́ máa rí lọ?
ẹ jẹ́ kí brọ́dà wa ìka yìn wípé lótìtọ́ àti òdodo kò mọ ọ̀nà ní wípé ó mọ̀ wípé Yorùbá nation is the best but àwọn ní ìgbàgbọ́ wípé ẹ jẹ́ àkọ́kọ́ gba ibì kan débẹ̀ náà. Ẹ wo lórí ọmọ tán tún fi sílẹ̀ nínú prison yẹn. Àìmọye irú wọn tíyá wọn ò ní fóònù tí bàbá wọn ò ní fóònù tó mọ̀ wípé irú eléyìí gan wípé ó ṣẹlẹ̀ tán ìwà nínú prison yard. Ẹ wo ti brọ́dà tó sọ̀rọ̀ yìí nǹkan tójú ẹ̀ rí ń bẹ̀. Ẹ wo nǹkan tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family ṣẹ́yìn náà gbọ́ nǹkan tó sọ. Kẹ wá lọ wo omijé tí mo tún wá fẹ́ gbé wá yìí. Irú ọmọ yẹn irú wọn ìpọ̀ ń bẹ̀. Kò sí nǹkan kan tó lè tún nǹkan kan ṣe. Pásítọ̀ ń parọ́, ìmáàmù ń parọ́, babaláwo ń parọ́, ọ̀kan gbogbo ẹ̀ pátápátá. Màá wá gbé sísítà kan wá àwọn ọmọ ìjọ bẹ̀rí tó jẹ́ wípé àrùn tó tún bá Áfíríkà jà nìyẹn. Ṣé kárí ni? Ẹ wo aṣọ tí mo wọ̀, ẹ wo góòdì tí mo tò sọ́rùn, ẹ wo nǹkan tí mo dé sórí, ẹ wo nǹkan tá a gbé sórí ìyàwó obìnrin láfíríkà. Mo agbe wá ń sìn, bò máa ń panu mọ́ ẹ léèwọ̀ ẹ gbọ́ nǹkan tí ẹni tó sọ̀rọ̀ yẹn tó sọ pé ṣé wọ́n fi ṣe wá ni. Ìgbà tó bá fẹ́ ra wig tó ò lè rẹyọ kan ọ̀ kó ra méjì. Ẹlòmíì ni nílé tó jẹ́ wípé ó ní tó 30 tó bá ní kán lọ sí 30 yẹn nínú owó ẹlòmíì àwọn Áfíríkà oh my God nínú owó ẹlòmíì oye tó ra 30 different wọn 30 yẹn ní Nàìjíríà tẹlòmíì ju 2.5 million lọ tẹlòmíì fẹ́ máa kanlẹ̀kùn 5 million. Adẹ̀níjọba ò dáa. Adẹ̀níjọba ò dáa. Ẹ wá wo wọ́n ṣe dà jáde torí pé wọ́n ṣe offer wig. Ìgbà tóbìnrin máa ra wig 500,000 ẹyọ kan. Obìnrin á ra wig ẹyọ kan ṣoṣo 500,000. 500,000. Ẹ wá wo arábìnrin yìí torí pé ó ń ṣe birthday ẹ wo nǹkan tó gbé wọnú hall. Bó ṣe wà yẹn ọmọ àbúrò ẹ̀ kan lè wà tó jẹ́ pé kò rí owó mú lọ sí school ọmọ ẹ̀gbọ́n ẹ̀ lè wà tó jẹ́ pé kò rí owó mú lọ sí school. Irú ìran wo láti wá? Irú ìran wo ló sọ wá kalẹ̀? Irú ìran wo ló ṣẹ̀dá wa? Kẹ́ tó wá gbọ́ nǹkan tí pásítọ̀ Amẹ́ríkà tó sọ wípé dúdú ń lò wá káàkiri àgbáyé still yet a ṣì wà nínú ìgbèkùn. Ekun tí ṣe Sunday Igboho sùn òun náà ni brother wa yìí ló sún ní kíkorò àwọn nìkan kọ́ dẹ̀ lọ sùn tó ń sùn ẹni tí ò lè hold ẹ̀ wípé láti lè má dá ẹkún yẹn mọ́ra níwájú kámẹ́rà torí pé kò sí hope ni there's no hope torí pé kò sí hope ni. náà ìyá mi bá mi ẹ̀gbọ́n mi àtàbúrò mi ẹ máa bá mi ká lọ ẹ jẹ́ kí n sáré gbá àwọn fídíò náà ẹ ṣé gan ni. Ẹ má gbàgbé láti bá wa fi kọ́mẹ̀tì tí ń sílẹ̀ ẹ dẹ̀ má gbàgbé láti share kò sí nǹkan tó ná wa ẹ jọ̀ọ́ ẹ bá wa share nínú tuntun la wà ẹ dẹ̀ má gbàgbé láti bá mi tẹ like. God bless you. Now let's go there. Nigeria is the headquarters of corruption in the world. I'm sorry, this is my country, but I'm saying this. And if you want me to prove it to you, I'll prove it to you. Present
situation of Nigeria. Corruption everywhere. Corruption in hospitals, schools, ministries, departments, agencies of government, courts, police station, military, everywhere corruption. Everywhere. Now Nigeria, foreigner, go call police for you, Nigerian police. Nigerian police no go listen to you. Now waiting that Chinese, that Lebanese, that any Indian, tell them, now you go work with. Now Nigeria we dey. Nigerians no get escort. Foreigner they get 4, 5, 6, 7 policemen where they follow them. Politicians they carry 6, 7 policemen. Some police posts no get more than 2 policemen. State government they negotiate with bandits. Hey! Army they there, other people they there. State governor come to negotiate with bandits. Who are they? Non-state actors. And you, innocent person, you do mistake, go buy a okrika, we carry small camouflage, soldier go catch you, they beat you. See bandit, wear camouflage like you, without authority. In the name of saying they do settlement, which kind settlement be that? What an insult. Nigeria o lọ́wọ́ àwọn ọlọ́pàá Kwara State o kẹ̀kẹ́ wa ara kẹ̀kẹ́ lọ́n 25 May wọ́n sì jí gbé ní on 28 May tọ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọlọ́pàá yìí náà bákan wọ́n láwọn bá rí kẹ̀kẹ́ kan wọ́n pè wá pẹ̀lú kejì mi yìí òun ní nọ́mbà tètèmi ní òun ní nọ́mbà wọ́n sá lókèétì wa mẹ́rin ńgbà tá a dé bẹ́ẹ̀ pé tọ̀ àwa ní pẹ̀lú kẹ̀kẹ́ wọn náà ti kó lọ kóòtù pé a rí kẹ̀kẹ́ òun túrú kóòtù ni ńgbà tá a padà sọ́dìlì aṣàpadà gẹ́ẹ̀tì nọ́mbà prosecutor tí ó kó kẹ̀kẹ́ yìí lọ sí kóòtù tọ̀ gbàtà gẹ́ẹ̀tì nọ́mbà prosecutor o pé kó bá wo kẹ̀kẹ́ ìsìnjẹ́ títí wa ní kó mọ́ dàbí pé bóyá akàndàmú lásán ni ìmọ̀dé prosecutor sáà ní kámọ̀ wọ́ọ́rì kájọ́ díjọ́ kóòtù ongoing níjọ́ kóòtù prosecutor wá o nígbà tó yẹ pé òun ló ṣe aburú gẹ́gẹ́ bí àlàyé tí mò ń bá bọ̀ ẹgbàá wa gbọ́ ọmọ Nàìjíríà o ìmọ̀dé aṣàwákọ petition sí area commander wọ́n padà find out pé prosecutor ta lọ lè bá tó ní kèsì kẹ̀kẹ́ wa àbíkíní kan òun ló lọ lè gba nọ́mbà sí ló lọ lè rẹ́gísítà kẹ̀kẹ́ wa. ó gbé fún yàrá ìsinmi ṣiṣẹ́ fún ó ń gba 40,000 every week tọ̀ níta afẹ́rẹ́ sí ni kí gbogbo ọmọ Nàìjíríà ràn wá lọ́wọ́ bí kíní yóò ṣe dọ́dọ̀ IG ní kẹ́ ẹ bá wa ṣe torí bí ń pa wá. a sì lọ bá wọn pé tọkàn jọ òun gbà tán ti rí everything pé tọ àwa la ní kẹ̀kẹ́ a sì lọ bá wọn kódà ìwé kẹ̀kẹ́ ta tún kó lọ rèé wọn ò gbà wọn kẹ̀kẹ́ rèé wọn ò gbà lọ́wọ́ wa a tún lọ kóòtù wọn fún wa ní kọ́tọ̀ ọ̀dà wọ́n ní pé àlìpẹ́tọ̀ kóòtù òfin kọ́ ọ̀dà gbé fáwọn pé wọn ò lè gbé kalẹ̀ gbé ká lọ sí táwa fẹ́ ṣe. so àwọn tán sì mú mọ suspect tán mú mọ kẹ̀kẹ́ àwọn méjèèjì àwọn wọ́n ti gba béèlì wọn ti lé wá. láwọn ọlọ́pàá yẹn ọlọ́pàá méjì tán sì mú mọ tí wọ́n kó kẹ̀kẹ́ gangan tán jí kẹ̀kẹ́ kó gangan tó jọ́ ọlọ́pàá àwọn náà wọ́n ti release àwọn náà. wọ́n ti transfer àwọn lọ bòmí kẹ́ lọ́ máa ṣiṣẹ́ wọn lọ. kẹ̀kẹ́ tiwa náà kó kalẹ̀ sí headquarter báyìí nísìnyí ẹ ràn wá lọ́wọ́ gbọ́ ọmọ Nàìjíríà o bọ́rọ̀ sí lọ́dà IG ní Ìlọrin police headquarter ní àrùn jẹjẹ láti wá sí kẹ̀kẹ́ yìí gbé o. kẹ̀kẹ́ wa bẹ́ẹ̀ ṣe CID. kódà àwọn ọmọ wa ò rẹ́ sáàmù ṣe ẹ̀sáàmù tó ṣe lóyún gbogbo tó yẹ ká ṣe lóyún lánàá òfin la ṣe alọkọọtù akọpẹtì àṣẹ ogbẹ gbogbo tó yẹ kó sí wọn ṣe. tó DCC ní báwọn bá ṣe release kẹ̀kẹ́ yìí gan ní DCCID wọ́n ní báwọn bá release kẹ̀kẹ́ yìí gan pé ọlọ́pàá wà lóye tó gba nọ́mbà sí làwọn rìlíìsì rẹ̀ sí pé ńgbà tá a fi ra kẹ̀kẹ́ ti wá pé kò sí nọ́mbà ń bẹ níṣẹ́ tá a fẹ́ gbé níṣẹ́ nọ́mbà ti wà ń bẹ ọ̀dà tẹ́ni kejì mi tá a gba nọ́mbà sí fún òtí lò rárá tó lọ pa ìpamọ́ wọn ò rìlíìsì ẹ̀ fún mi. kájọ mọ́ fi jẹun náà ká fi rí eléyìí náà gbà wọ́n ní àlàlá o gbogbo tá a bá ṣe ká ṣe. mo gbé kẹ̀kẹ́ náà kalẹ̀ fún yín. mo gbé kalẹ̀ o ó wà ní state CID. ọmọ Nàìjíríà gbà wá o gbogbo ọ̀tọ̀kùlú Kwara ẹ̀sánú wa o. ló ti wà ń lẹ̀ báyìí. ẹ̀sánú wa o látọ̀ August kẹ̀kẹ́ ti wà ń lẹ̀. láti má jalè. láti rí ọba Ìlọrin kan ṣàánú wa o. láti má jalè gbogbo ẹ̀yin balógun ẹ̀sánú wa o gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú gọ́fúnà Ìlọrin ẹ̀sánú wa. Commissioner of police náà ó ní sáyẹ̀nsì ìwé ó ní kán release ẹ̀ wọn ò release commissioner sáyẹ̀nsì ìwé kán release ẹ̀ wọn ò release ẹ̀ DCA náà ní kán release ẹ̀ wọn ò release ẹ̀ o bàbá DCCID ní ò release ẹ̀ ó ní òun fẹ́ investigation láti ṣokùn dẹ̀sí àdèrè ní tì láti August yà àdèrè kan dì sí ẹ̀ka sì wà lẹ̀ ní kò ṣe kan fún wa o sọ́dọ̀ lọ jalè ní tẹ́ bá pẹ̀yìn yóò jalè àṣẹ jalè làbí ṣiṣẹ́ làbí ọ̀zù kẹ̀kẹ́ 4.something million lálọ́ gbà. 9 million ní méjèèjì jẹ́. so ẹ ṣàánú wa ẹ dákun ẹ ṣàánú. I spoke to you about it.
that we are all victims. That we have all become as victims in the country that we have managed to build. I told you, oh, we were all running away. Comment section wa I told you how we were all running away from Nigeria because we have built an intolerable country unfit for human habitation. I have called it the evil empire. They've divided us along too many lines. Èmi náà ni ọmọ yẹn lólùfẹ́ yín. Ayé ọpẹ́ padà yọ ọ nínú 2025. Èmi àti àpadà tí wàá ṣe happy new year. Eré wa tábà wọnú. Because we became Nigerians. They divided us and we fell for it. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé akókòjọ ọjọ́ ṣeré. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní any questions láti béèrè lọ́wọ́ Brother Jide Igi, a máa gbé ìpolówó wọn náà. Mo máa ń gbé wá ní ìkẹyìn fídíò video mi ni. Ìpolówó wọn tún ti padà wá sí orí platform mi again. Àwọn ìpolówó bẹ́ẹ̀ yẹn nígbà míì mo máa ń stop ẹ̀ because nígbà míì wà tí mi ò bá ti ààyè lè má sí nígbà míì. Ìgbà míì mo lè má rántí bọ̀ ìgbà míì ìtàn bá tún rán mi létí pé ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe ìpolówó wa yìí. Ààyè tún ti wà ń sìn àti pé àwọn náà fún ìdíkan àti ìdíkejì àwọn náà lọ fún ìsinmi lórí nǹkan tó ń ṣe. Wọ́n tún ti wá padà 100% báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ti bá wọn dòwò pọ̀ akíyín wípé ẹ̀ ń fún wa ní feedback. Bẹ́ẹ̀ náà ni ìgbà tá polówó ògo fún bàbá wa S2 Ultimate tí Dr. S2 Ultimate tá polówó fún wọn. Ìpolówó náà ṣì wà o but àsìkò àti ìgbani àti ìrántí kọ́lọ́hun kó ṣàánú kọ́lọ́hun kó fi wá lọ́kàn balẹ̀ kọ́lọ́hun kó má dààmú wa. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ travel lọ sí Amẹ́ríkà òun ni Brother Jide Igi ń ṣe Amẹ́ríkà nìkan ni. Nọ́mbà wọn wà ń bẹ́ẹ̀ nídà ti pè mí èmi ò mọ nǹkan kan pa ẹ̀ Brother Jide náà mọ nǹkan kan nípa wọn 10 nínú ẹ̀. Inú mi dẹ̀ dùn wípé tẹ́ bá pè wọ́n á bá yín sọ̀rọ̀ pẹ̀lú ọmọlúwàbí. Tó bá jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n lè jọ dáwọ́lé ni á sọ. Tó bá lè jẹ́ pé nǹkan tó jẹ́ pé àwọn náà wọ́n máa ní eléyìí àwọn á ṣàlàyé fún yín ọkàn balẹ̀ ń bẹ̀ ká jẹ́ tó wá fi gbogbo ẹ̀ náà ká fi sọ́wọ́ Ọlọ́run wípé gbogbo nǹkan tá a bá dáwọ́lé nínú ọdún yìí àti tó tún lọ tó ń bọ̀ níwájú ayọ̀ ló máa jẹ́ torí pé kí ni ayọ̀ ni ti ọmọ Ọlọ́run ayọ̀ ni o tàbí bẹ́ẹ̀ kọ́ lọ́dọ̀ yín tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀yin náà bá mi type ayọ̀ ní síbẹ̀ yìí. Mo kí wa lẹ́ẹ̀kan sí o ìpè àkókòjọ ọjọ́ ṣeré. Ẹ má gbàgbé láti bá mi pín ètò yìí. Ẹ má gbàgbé láti bá wa tẹ like ọ̀fẹ́ ní ìgbàlá. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ níbi tán kọ subscribe sí yẹn kan gbọ́wọ́lé. Tó bá ti gbọ́wọ́lé á gbé aago kan wá tó kọ hall sí. Ẹ tún tẹwọ́ sí ẹ tún bu ọwọ́ lu hall so that anytime tá bá lọ load pé any video wa síbẹ̀ ẹ lè jẹ́ ní àkọ́kọ́ tẹ́ máa kọ́kọ́ máa rí. Ọmọ wa ò ní ṣẹ̀wọ̀n ìran wa ò ní ṣẹ̀wọ̀n. Ìlú Nàìjíríà àdúrà kọ́ ni ọ̀rọ̀ yìí o. Gbogbo àdúrà tẹ́ bá máa ṣe ẹ jẹ́ ká máa ṣe sí Yorùbá nation. Òun ni àgbẹ́kẹ̀lé àgbójúlé wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Àgbójúlé mi àti yín kò ní pasán kò ní pòfo kò ní jákulẹ̀ lójijì. Àgbójúlé wa tá a fẹ́ ní ìdùnnú ire ayọ̀ ìdùnnú ìgbéga náà òun ló máa jẹ́ ní agbára lọ́wọ́ Elédùmarè. Mo kí wa lẹ́ẹ̀kan sí pa àkóbójú ọjọ́ ṣeré ẹ̀yin ìyá mi Yorùbá mi ẹ̀gbọ́n àti àbúrò akó ọdún akó ìyèdún God bless you. Bíbá ẹ̀ la máa fi ìdí ètò wa sọlẹ̀ sí lọ́jọ́ títí òní. Ó dìgbà kan náà. God bless you. Bye for now. One love.
This is good news to all. But first of all, write this number down. 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises. Wow! The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive. Interesting. Call Divine Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.